sógbò òyeyọ sógbò jẹ̀bú bàbá kọ̀lé wà sí. shingles. oníkì ni mo tún ń fẹ́ kọ́lọ́run ọba ṣe bèbè àlùbáríkà. To you, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Congratulations, Engineer Adejobi. Hi, Lolusi boy. Ọmọ Adébáyọ̀, Kẹ́hìndé. Ọmọ Adébáyọ̀, congratulations, Engineer. Ọmọ wọn ló ṣe ògbé orogí. Asúnrẹ́ tètè gbogbo máa ń jẹ́ Ọ̀ṣun Òṣogbo gbogbo mi ò gbé ọmọ méjì táyé lónú ọmọ Kẹ́hìndé ọmọ Adébáyọ̀ lóṣogbo rogi ẹni lọ́jọ́ bí wọn o aláwọ̀ bàbá níwálé. Every 10th of March, every 10th of March, lọ́jọ́ bí wọ́n o, lọ́jọ́ bí wọ́n. Èjì rẹ̀ ọmọ méjì o. Ayélolú, èjì rẹ̀ ọmọ Adébáyọ̀ o. Ọmọ Kẹ́hìndé, ọmọ Adébáyọ̀ o. Síbọ̀ yìí borí jẹ́ kó pẹ̀lẹ́ pẹ̀lẹ́ mọ́ Kẹ́hìndé ọmọ Adébáyọ̀ mi borí jẹ́ kó pẹ̀lẹ́ borí wọn lọ́dún ìyẹn làwọn Nàìjíríà mi borí wọn lọ́dún tó ń bọ̀ o Àdùkẹ́ Adé ló ní kíwà o òkú àdúró jì yẹ o. Adédoyin Àdùkẹ́ Adé aláṣẹ fíìmù yẹn ó ní kí yín. ọmọ Kẹ́hìndé mi kọ́dù yìí ó ní kí yín. àwọn náà ń gbé tó kọ́lẹ̀ tọ́pẹ́ máa bíbá Adékúnlé. ọlọ́dìkẹ́ ọmọ ọlọ́run kejì mi mọ́ mi rí tì mí. aláṣẹ mọ́ mi rí tì láòjì àyàdà rí sí ni. àwọn ni wọ́n gbé tó kalẹ̀ torí ọmọ méjì. Àdùkẹ́ Adé kí mi ẹ̀ mọ́ kí ẹ̀ síbẹ̀ pẹ̀lú mọ́mí mi ò máa fọ́ lábí àwọn tó ń mú wa. gbọ́dọ̀ máa mú wa. àwọn afọlábí mọ́bì àwọn tó ń kọ́wọ́ o gbọ́dọ̀ máa kọ́wọ́ àwọn tó ń súnmọ́ tọ́wọ́ láti ìdílé bí wọ́n ní káwá o wọ́n ní Àdùkẹ́ wọ́n lẹ́ni táyé bá ti bàjẹ́ ọ̀sẹ̀ máa ń pẹ́. Àdùkẹ́ yẹn ní táyé bá ti bàjẹ́ ọ̀sẹ̀ máa ń pẹ́. wọ́n lẹ́ni táyé bá ti bàjẹ́ ọ̀sẹ̀ máa ń pẹ́. a ò lè bọ́ bọ́dọ̀ jẹ́ òwúrọ̀ a ò lè bọ́ bọ́dọ̀ jẹ́ òwúrọ̀ kàgò kì í ṣe ẹgbẹ́ ọ̀dọ́. Àdùkẹ́ Adé Adédoyin Àdùkẹ́ aláṣẹ fíìmù yẹn ó ní kí ẹ táyé. Àdùkẹ́ Adé ló ní kí ẹ
ẹ̀ o kíkí ẹ̀ káyìndé o kíbi ẹ̀ àdùkẹ́ òun gbẹ̀rẹ̀ àyàmọ̀ ṣùúrù àwọn tó ń mú wa kọ́ sí máa àwọn tó ń kọ́ wọn o ọ̀rẹ́ àwọn tí wọ́n sún mọ́ ọ̀rọ̀ láti ìdílé ẹ̀mí wọn ní ká máa wọ́n lẹ́ni ká ilẹ̀ láti ìbàtẹ̀ láti máa ìrèdè ìrèdè o ọmọ kẹ́hìndé ẹ̀wọ̀n lédè ọmọ kẹ́hìndé Adébáyọ̀ ìrèdè ìrèdè o táyé lóluwà Adébáyọ̀ ìwọ̀n lédè táyé lóluwà. Afọlábí mi mọ́ fi mà lónìí kíyìn Fọlábí mi mọ́ fi mà lónìí kíyìn Kẹ́hìndé mi ọmọ Kọ́dìrì mi Ọlánìkẹ́ mo róhùn méjì owó mọ́ dàrí tí o ní ọ̀lẹ́dẹ́ láìlò olúwa Adébáyọ̀ ìrèdè ìrèdè o láìlò olúwa Adébáyọ̀ ọmọ Kẹ́hìndé ẹ̀jẹ̀ mi ni kí n gbọ́ ẹ̀jẹ̀ mi ni kí n gbọ́ àlàó ewé ayọ̀ ewé ìsúnmẹ̀jẹ̀ ètò lóní ká tún ṣe ìgbà lóní kẹfà gbìmọ̀ra àìbínú kò gún atare ogun èjì ọkà bá àìbínú kọ́kọ́ tà wáṣẹ́ ọwọ́ ní ìtumọ̀ ẹnu òkú ọ̀nà ní ìtumọ̀ ẹsẹ̀ adúgbẹ́ ìmọ̀ tó ìmọ̀jọ́ ìwọ̀n ẹni wọn kì í máa yé dálẹ̀ wọ́n wà lọ mẹ́lẹ́mọ́ wọ́n fi jóye ẹlẹ́mọ́ wọ́n wà lọ mẹ́fì o wọ́n fi jóye ẹrùkú lọ́wọ́ wọn bá tẹ̀sí o tí wọ́n fi jóye aláre àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ wọ́n wà lọ mẹ́mọ́ ẹ̀bọ̀ oko jẹ wọ́n wà ń pa Akíntọ́lá Akíntọ́lá òun wọ́n tún pàdé ìyọ̀dà ọmọ àkàrà wọn bá wọ́n ń pa jíjàgádà jẹ ọmọ ìbẹ̀rẹ̀ tí mo lé ìgbọ̀nà olùgbèrè ajagun lólòdì ọ̀run adùnkẹ́ tó bá ṣe kẹta wá táyé bó bá ṣe kẹta wọ́n Kẹ́hìndé tó bá ṣe kẹta wá náà bá ń darí jọ wí àgbèrò ní ikú bọ́wọ́ ọmọ tó ṣe gidi bá gbé àgbèsì ló máa ń gbé báyọ̀ sí làwọn ewúrẹ́ ọlọ́run dákun máa padà lẹ́yìn mi ó máa gbàgbé ọ̀rọ̀ tá dákun máa padà lẹ́yìn mi bàbá lókè dákun máa padà lẹ́yìn mi oníṣẹ́ mi lọ́mọ tá ló bá yọ mi ẹni tó rò pé kò lè pàgọ́ ọmọ fẹsọ̀ lè mọ́ látàrú. Adùnkẹ́ lélẹ̀. Orí olówó lè rí ẹ̀ èèyàn tó mọ yáyì orí tí màdá kan kò ṣàbàtì She-boy, congratulations. Ìyẹn táyé lòlú ọmọ Kẹ́hìndé o congratulations. Adùnkẹ́ mi kírímì lóde lè sílẹ̀ lóde lè sílẹ̀. Ọmọ Kẹ́hìndé mi kọ́jú lóde lè sílẹ̀ Kẹ́hìndé mi kọ́jú lóde lè sílẹ̀. Ọlánìkẹ́ mọ̀rọ̀ òǹkejì Ọlánìkẹ́ mọ̀rọ̀ òǹkejì lóde lè sílẹ̀ mọ́mí ní ṣe lóde lè sílẹ̀. Ó ṣe wọ́n ọmọ Kẹ́hìndé mi o.
ọlọ́jọ́ bí ọmọ ọlọ́jọ́ bí táyé lólu kárẹ̀ ọmọ ọlọ́jọ́ bí òṣogoro kí lé bàbá ẹ̀ mọ́mírísì ibẹ̀ láwa yìí ọ̀dọ́ mọ́mírísì láwa yìí táyé lólu kárẹ̀ ọmọ ọlọ́jọ́ ọmọ kẹ́hìndé òṣègùn ọmọ ọlọ́jọ́ mo rí i lọ́dún ìdọ́lọ́ lọ́wọ́ bá parí lọ́dún tó pọ̀ láti lè lọ máa jó màmá rí sí o. màmá rí sí mọ́mí rí sí àwọn àdùkẹ́ bíi kírímì àdùkẹ́ àdéhùn ṣíbọ̀ ìtayé every 10 of March lọ́jọ́ bí wọn. ọmọ kẹ́hìndé o every 10 of March lọ́jọ́ bí wọn. ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé ní ẹlọ́lá ọlọ́run bàbá àdúgbò. táyé lòlú ọmọdé báyọ̀ mi ọmọ kẹ́hìndé o ọmọdé báyọ̀ mi ó dájú lè sọ èdè rẹ̀ ó bẹ̀rẹ̀. èdè lọ́jọ́ òbí ẹ ọmọ kẹ́hìndé mi èdè lọ́jọ́ òbí ẹ o táyé lòlú o congratulation ẹ lọ́jọ́ mi ọmọ kẹ́hìndé congratulation ẹ lọ́jọ́ mi. ó ṣe Naomi ló ń jó Dámilọ́lá ṣe Naomi ló ń jó ó ṣe Dámilọ́lá Naomi ọmọ mi aláwọ̀ súnlẹ̀ mọ́nà Dámilọ́lá Naomi ọmọ mi aláwọ̀ súnlẹ̀ mọ́nà Dámilọ́lá Naomi mi lójoojú bí súnlẹ̀ fún. Dámilọ́lá Naomi mi ọmọ mi aláwọ̀ máa ní bá a tẹ́lẹ̀ Dámilọ́lá Naomi mi ọmọ tààlà omi sílẹ̀ yẹn bóyá láti ibẹ̀ lọ àti àdùkẹ́ sexy baby àti àdùkẹ́ yéba bó ṣe jọ yín bèbí àti àdùkẹ́ bóyá pàkúrú mọ́ kójó dáadáa kójó sexy baby àti àdùkẹ́ ọmọ ẹlẹ́ yóò bá jẹ bóyá màá jọ mọ mi rí síre ìlà mọ mi rí síre ọmọ ẹlẹ́ yóò bá jẹ bóyá pàkúrú mọ́ kójó dáadáa kójó sexy baby mo lórí gbogbo ọmọ ẹlẹ́ ibi tí kò bọ̀ tí bá fi lọ yàwó mẹ́sẹ̀njà tí má dé nìdí àhàjẹ́ ìgbà tí mo wá gbárí sá ó lè lù fi aláyé lọ wọ́n mi rí sílẹ̀ every time màláìka lọ wọ́n mi rí sílẹ̀ every corner ó yẹ pàkúrú mọ́ kọjọ́ dáadáa ẹ wá wo mọ́ mi rí sí ìyàwó dábì rí sí mọ́mi rí sí láwùláwà láwọ̀ máa dìbà ìyàkó yó ìyàkó jẹun. ìyàwó dábì rí sí ó ṣe mọ́mi rí sí ó jọjọba gbọ̀ngàn. Kenny George mo kí ẹ mo ṣe Kenny George. Sílẹ̀ làwọn mi máa dìbò.
bàtọ́ mi ní rọ́ọ̀kì o. Mo ṣe kẹ́ni jọ́ọ̀tì ọmọ bò. Mo ṣe kẹ́ni jọ́ọ̀tì ìjọba aláwo ní mádìí. Uche uwa funa o, uwa funa. Uche uwa funa o, uwa funa. Uche uwa funa o, uwa funa. Oya máa jó kẹ́hìndé mi kọ́ di ọmọ gbọ́dọ̀ dúró. Ẹni kọ́ di àwọn náà délé ìsílẹ̀. Ó ṣàǹpè mí ní sá, ó ṣàǹpè mí ní sá, aláyé ògbólọ́wà. A máa ṣe báyìí, Kẹ́ni, Kẹ́hìndé, Kọ́dí. Ó ní Táílólú, Ṣíbọ̀ì, ó sọ pé ó jù bẹ́ẹ̀ lọ. Ó léèyàn dáadáa ní Táílólú mi Ṣíbọ̀ì. Ó ṣe Kẹ́ni, Kẹ́hìn Kọ́dí. Kẹ́hìndé mi Kọ́dí ló ṣe mí dékúlé. Tó bá kọ̀ wọ́n náà, a máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ. Àfọlábí mi wọ́n fi yóò máa ṣeun gan. Ẹkọ àdúrósì Fọlábí mọ́fì mọ̀rúkú yọ ọmọ Fọlábí ẹ̀gbọ́n lásán mi òkè lásán mi o ọmọ tèmi aláyélú àgọ́gọ́ ni ọmọ mi lásán yóò ṣe o ọmọ màdúrà o ìbàdàn o dẹkùnlé sórí aláyélú bàbá àti tàbí mú. Ibrahim Ibro ọmọ mọ́fì máa ń gbọ́ ó bá tọ́jú lásìmọ́n sọ̀rọ̀kì aláyẹ̀lúwà bàbá àti kàlímọ́. ẹ̀tọ́ sọ̀rọ̀ òkú tẹ̀rù ìwọ̀n díẹ̀ tí ó lò ló kú. ẹlẹ́dẹ̀ ò tí ì délẹ̀ ẹlẹ́dẹ̀gbẹ̀rún ẹ̀mí tí ẹ̀dẹ́ tí mo fẹ́ forí pé aláyé lọ́hà kan ò lè sọ. Ẹ̀rù orin tálà òní, oní òpéni tí yóò bá dé. Nílé orin onítọ̀hún dá. Èrò olúmo nílẹ̀ sórí ọgbọ́n màláwo lálàó kẹ̀. Bóyá ká ní mo gbé ní rárá, kò fẹ́ràn mi o. Kò fẹ́ràn tó sọ pé nínú. Ọláwo níbi tí ọ̀tẹ̀ gbọ́ níjọ́ tó rọ́jú gbọ́kàn délẹ̀. Ó padà wọ́n lọ lólùfẹ́ wa, àwọn tó ti gbọ́ màláwo. Tanú dédé mọ̀ wípé kúndúkúndú alá. Tura sílẹ̀ ní bàbá. Celebrity táìmọ̀ tó ṣogo. Celebrity táìmọ̀ tó ṣogo. Ó kárí sẹ́yìn lálọ́nà. Àwọn ti Jamani rè. Celebrity táìmọ̀ gbọ̀mọ̀ ni ó. Àwọn ní celebrity táìmọ̀. Ó máa kárẹ́ sẹ́lá yóò ṣeun. Àwọn ní celebrity táìmà tó ṣogo. Ó kárẹ́ sẹ́lá o. Stella àwọn celebrity táìmà tó. Olóòwò wà ní celebrity táìmà ọ̀gá wa rè. Àwọn lọ̀gá wa kátákátá. Àwọn tí Jamani lẹ́wọ̀n yóò ṣe celebrity táìmà sẹ́lá o. Eva, ó máa kárẹ̀ sẹ́lá, ó máa kárẹ̀ sẹ́lá, ojoojó sí ni mo ní bàbá dé. Àlàó mi sílò. Wọ́n dájọ́ mi lẹ́dẹ́, wọ́n dájọ́ mi lójú mi, yóò kárẹ̀ sẹ́lá, ó kárẹ̀ sẹ́lá mi o. Ọmọ kárẹ́sẹ́lá o. Ilé ọ̀sẹ̀lá lọ́nà. Wọ́n dájọ́ mú lójú mọ̀dá débi lẹ́dẹ̀. Ọmọ kárẹ́sẹ́lá yóò ṣẹ́gun. Ọmọ sẹ́lá gbódà gbódògbódò. Gbódògbódò.
Ose mami isi, ododo madiba. Mami isi, ora ukeji, ose ora ukeji. Ayadadi isi, ose ora ukeji. Ose, mami isi, ose mami isi, ora ukeji lodo. Ìyàwó dadi isi, ora ukeji yoseko. Oya láti mẹ́lọ mú ró kejì. Ilẹ̀ mọ́ mi rí sí, ọ̀dọ̀ yìí làwà yìí, àwọn náà níbí, ibi láti jẹun, ibi láti mú, ibi láti ṣe fàájì. Ọlánìkẹ́ ooo, ṣe mọ́ mi rí sí o, ìyàwó dádì rí sí o, mú ró kejì o. Ilẹ̀. Kọ́kàdé wọ́n mi ní sí o. Ọlánìkẹ́. Ikú bá gbẹ̀mí bàbá lọ. ọmọ bàbá wọn bí mi tán. Wọ́n rí ọmọ Fọlábí. Ẹ lálàlà. Ẹgbẹ́ wa o, bàbá olówó, ìjẹ́ bàbá olówó. Wà ló wọn bá yẹn sí bàbá tán. Bàbá olówó bá rí. Ó sọ pé bàbá yín kò sọ pé òun máa ta àtàkù. Ìyàwó sálẹ̀ wá gbóòkú bàbá yín. Gbogbo nílé máa ń gbé lẹ́nu kọ̀ọ̀kan. Ẹgbọ́n náà níbo làwa fi ojú àdó sínú. Kí là ń ṣe máa lágbára ẹni tó rẹ̀ lè dé. Òṣìṣẹ́ ṣiṣẹ́ ó sì gbà dárúgbó sọ̀rọ̀ ìjọba. Ó pẹ̀nsọ̀ àjẹmọ́lẹ̀ náà bí jù. Ó ṣiṣẹ́ ó sì gbà ókú sọ̀rọ̀ ìjọba. Ó pẹ̀nsọ̀ àjẹmọ́lẹ̀ náà bí jù. Ẹ jẹ́ kó máa yé yín o bẹ́yìn àtàkùn. Alágbára yín sásí adìyẹ ìlànà ní ìṣòro àjẹmí. Bàbá rúwí bàbá rúwí o. Bàbá rúwí bàbá rúwí. Ìwọ̀n ni ìwọ̀n dùn mọ́. Dáńsẹ̀ nìyẹ. Ẹ̀yẹ̀ ò bàtà sí wa. Ọlọ́run ló ní ká máa wà. Àwọn tó ń fẹ́ wá wọ́n wá. Wọ́n fọ́rí tó dùn iṣẹ́ ọ̀hún. Ọlọ́run bá ló fẹ́rẹ̀ sí iṣẹ́ ọ̀hún. Àfọlábí mi mọ́ mi, ṣé o tún ti dé o? Ẹja nígbà kò lè ṣe. Ẹja tó ń pẹ́ lásìkò. Àfọlábí mi mọ́ mi, o tún ti dé o? Ṣé o tún ti dé o? Ẹja tó ń pẹ́ lásìkò. Ẹ̀gbọ́n last born. Orí mọ́fì, o tún ti bẹ̀rẹ̀. Àfìgbà tó ṣẹ̀wọ́. Ẹja tó jẹ́ lásìkò gbogbo ṣẹ́wọ̀ èèyàn sọ́gbọ̀ èèyàn tó yà èèyàn ìṣọ́mọ
Àfọlábí mi máa fi ẹ̀jẹ̀ sílé máa nà. bí náà bá ṣe wí bí láti ṣe lọ bí láti ojú mi ni ó sì ká lọ èdè àti ẹja èèyàn ni. Àfọlábí mi máa fi ẹ̀jẹ̀ máa ní ìgbà. Ẹ̀gbọ́n lásán ló bá jayé títí. Ló bá jayé títí. Ló bá ń tọ́jú Kámílù kọ̀ọ̀kọ́. Ló bá jayé títí tọ́jú Kámílù kọ̀ọ̀kọ́. Adékọ́lá mi lè jẹ mí. Mi ò pé kólókó máa ràn kó mi ò pé kọ́ lọ́nà máa yẹ kọ́ lẹ́kọ̀ọ́ máa jẹ kó ẹni tó fẹ́ dà ìyàgbà wà mọ́ lẹ́sẹ̀ yìí ó ti síwájú títí náà ò ní bàjẹ́. Mi ò pé kólókó máa ràn kó mi ò pé kọ́ lọ́nà máa yẹ mi ò pé kọ́ lọ́bẹ̀ máa jẹ kó mi ò rẹ́ni tó fẹ́ gà láyé ìyàgbà wà mọ́ lẹ́sẹ̀ yìí ó ti síwájú tèmi náà ò ní bàjẹ́. táyé lólu sí ìbọn ilé ní kíyìn. ọmọdé báyọ̀ ló ṣògbòrò kí. ọmọ kẹ́hìndé ló ní kíyìn. ọmọdé báyọ̀ ló ṣògbòrò kí. ìgbé ẹṣẹ ẹkọ àdúró ti wọn. ọdún kẹmí táyọ̀ mi àyíkẹ́. àyíkẹ́ mi táyọ̀ yóò ṣẹ́gun. tímọ́tímọ́. ayé ló lù mí o kò ṣe sí bọ́ ẹ̀. ìjó kan ẹ̀ o. ìjó ìdá. ẹja tó bẹ́ẹ̀ náà ìyọ̀pẹ̀ kọ̀ yáàdì orí tí náà yàpọ̀ ṣàmàlú. sọ̀rí kò ń sún ẹ̀ṣọ́ bọ́lọ́dé. táyélólú ọmọ àkàlẹ̀ síbọ̀ ọkàlẹ̀ síbọ̀ ọkàlẹ̀ síbọ̀. ó tún wà mọ̀ ọ̀yá yìí kò tún wá mú ayé lè. ọmọ ìjà wọn ni ọmọ àdójò rú sẹ́yìn. ọkàlẹ̀ síbọ̀ ó ṣe síbọ̀. ọkàlẹ̀ síbọ̀ ọkàlẹ̀ síbọ̀ táyé mi síbọ̀. ọmọ ẹja tí náà síbò ìgbésí ayé tó ó tún wá máa yé jẹ kò tún wá mú ayé lè. ó yá mọ́kúmọ́kú mọ́ dáràn àdùkẹ́ ṣe ọmọ kẹ́hìndé. ó ṣe ọmọ kẹ́hìndé lélẹ́yìí ọmọ ẹlẹ́lẹ́lẹ́ sẹ́yìn ọmọ kẹ́hìndé mi hàn lójú aláwo ní sílẹ̀. ọmọ kẹ́hìndé ń wo bẹ̀yẹ̀ ó ṣe wọ́n dúkẹ́ ó ṣe ọmọdé báyọ̀ lóṣogbo rókì.
ẹ bá mi kádùn kí adé sáhùn ògbè adé ìjòyìn ọmọ kẹ́hìndé ń ògbè yóò ṣògo. Àlàó mi sì lè wà fọgbọ́. Ìsìta. Ìṣèlú ọlọ́run máa fi dìbò ọ̀gbẹ́. Ekule si ma gbọdọ̀ yẹ ma fòye bá mi lọ. Orí fún mi báyìí, ó máa fa wọn olóyè wọn lọ. Orí fún mi bá mi lọ, fòye bá mi lọ. Orí fún mi báyìí, ó máa fa wọn olóyè mi. Táìlòlú ṣíbọ̀ mo rí ẹ lọ́dún yìí, má rí ẹ lẹ́mí ìdówó tọ̀ mọ́. Orí ẹ lọ́dún yìí Táyélolú mari ẹlẹ́mí pẹ̀lú ọmọ o ọmọ Kẹ́hìndé mi o Kẹ́hìndé ọmọ Adébáyọ̀ o sẹ́yìn bí ti bá pẹ̀lẹ́. Ó yá máa jọ lọ Stella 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 baby. Adele ní Constella. Táyélolú méjì rẹ̀ ó ṣe. Táyélolú bábíkì onífà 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 onífà. Onífà kéré ẹ lọ́sẹ̀ kan wá. Kàkà tó ṣubú ara ló ń dá. Táyé à kéré ẹ lọ́sẹ̀ kan wá. Kàkà tó ṣubú ara ló ń dá. Ilé ìyá mi wá mi. Akéré ẹlẹ́sẹ̀ kan wá. Kàkà tó ṣubú ara ló. Oliver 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 Oliver. Oya ojú kàkà kan. Èrò London ló wọlé o, ó wọlé o. Èrò London ló wọlé o, ó wọlé o. Aládé tún wọlé o, Aládé Àbúkà wọlé o, èrò London ló wọlé o. Ọmọ arómi rẹ̀ wọlé o, ọmọ arómi rẹ̀ wọlé o. Èrò London ló wọlé o, Alájọkẹ́ wọlé o. Alájọkẹ́ wọlé o. Mọ́dàrà sífù wọlé o. Èrò London wọ́n wọlé o. Alájọkẹ́ wọlé o. Kílódé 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 kílódé. Ẹgbẹ́ kíló wá dé ta yìí ó lè ṣe o. Kẹ́yìn mama yo orí aláìsí gòkè gógóró mo ti gòkè gógóró lára. Orí sí gòkè gógóró lára mi ò ní jábọ́. Orí sí gòkè gógóró lára mi ò ní jábọ́. Kami si go la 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 yo ni yaba ya perega
Eva ògbọ́n tí baraka wí ó láwọn tó ṣógbó nìyẹn àwọn tó ṣógbó àwọn tó ṣógbó ro kí lélẹ́yìn. ọ̀sẹ̀ tó kọjá Òṣogbo ṣàgbémú wa tá ń ṣe fàlà ìwọ lọ wo Liam hotel òwò kì í síbẹ̀. ìlú olówó ní ìlú wọn ìlú olówó ní ìlú. Òṣogbo tó rí yẹn àwọn ọmọ olóore wà ń bẹ̀. Wàgbọ́ Táyò sí bọ́ẹ̀ ó láyé eré sí ẹlẹ́yà ọlọ́run lọ́dọ́. Rúkì yóò fẹ́ sọ̀rọ̀ jù. Ó yá Táyé lòlò lórí rẹ̀. Ó ní Táyé lòlù kìí tán mi búkì kìí tán mi búkì ọmọ aláwọ̀ máa dìbà ó ṣe Táyé lòlù àwọn tó nífà. Ó yá Táyé lòlù ọmọ Mùsí olóòṣà. Wọ́n pè wá lọ́mọ Mùsí òun wà ọmọ Mùsí Táyé wọ́n pè wá lọ́mọ Mùsí òun wà ọmọ Mùsí. Àdúgbò tí mo ti jáde wá mi ò jẹ́ fi wọ́n sílẹ̀ láéláé. Àdúgbò tá a ti jáde wá mi ò jẹ́ fi wọ́n sílẹ̀ láéláé. Wọ́n pè wá lọ́mọ Mùsí òun wà ọmọ. Kọ́lá mi búkì kìí tán mi búkì o. Ó ṣe kìí tán mi búkì Táyé lòlù ẹ wá wo kódẹ́ẹ̀d ìbà bóyá mo ní kódẹ́ẹ̀d rẹ o kìí tán ọmọ mi ni o àbùkíá búkì rẹ o àbùkíá ó kárẹ̀ kódẹ́ẹ̀d lórí sílẹ̀. Ó mọ̀ kárẹ̀ kódẹ́ẹ̀d lórí sílẹ̀. Ìtò ayẹyẹ sí ẹlẹ́yà ọlọ́run ló gbé mi débẹ̀ lọ́jọ́ mi ò fẹ́ sọ̀rọ̀ jù ìtò ó ṣẹ̀ṣẹ̀. Àbùkì àmì ìbùkì mi kì í sọ̀rọ̀ bí mi. Escobar àtọ́jú Táyé lòlù kódẹ́ẹ̀d ó ṣe bọ̀bọ̀ kan kódẹ́ẹ̀d ó ṣe. Oya kódẹ́ẹ̀d. Kalis àwọn kan ayé wá ṣiṣẹ́ ni. Ó jẹ́ Kalis David 3 Wúkì àwọn kan ayé wá ṣiṣẹ́ ni. Kalis David 3 gbogbo Cairo àwọn kan ayé wá ṣiṣẹ́ ni. Wọ́n ayé wá gbowó ni. Àwọn kò ra inú. Tó bá ti jẹ́ kékeré. Lẹ́sìmọ́nì lówó tó gbà ó. Táyé lòlù o, etí rẹ̀ o. Àwòsàwòsẹ̀, èèyàn wá sí ìwé. Escobar. Ó máa ṣe gàrántọ̀ lójoojó ìṣúlẹ̀. Gàrántọ̀.
àbùkì àríkì kò kárẹ̀ bùkì kì í tán ní bùkì kì í tán ní bùkì Escobar èèyàn ti Kalis ta victory ẹtọ́jú kódé ẹtọ́jú bọ̀bọ̀ ọkọ̀ kódé èdè òṣèlú. máa gbọ́ Kalis ta victory wọ́n ti kọ́kọ́ fẹ́ jòjú wa Ọlọ́run tó jòjú wọn. kódé wọ́n ti kọ́kọ́ fẹ́ jòjú wa Ọlọ́run tó jòjú wọn. mọ̀mírísì wọ́n ti kọ́kọ́ fẹ́ jòjú wa Ọlọ́run tó jòjú wọn. Escobar Garanto wọ́n ti fẹ́ yí wálẹ̀ Ọlọ́run tó yí sókè. Táyétáyé lólú wọ́n ti kọ́kọ́ fẹ́ yí wálẹ̀ Ọlọ́run tó yí sókè. ẹmọ́ dà. táwọn èsẹ́ o. táwọn èsẹ́ o. Escobar rẹ̀ o. Dàdí mọ́gà. Oya wẹsẹ̀ ọmọ wúsí olo ṣàwẹsẹ̀ ọkà. ọmọ wúsí olo ṣà yéla. bó ṣe ṣàwẹsẹ̀ yẹn tó kí ẹ bí yẹn. Eba táyé lolú láàlàlàlà o èjì rẹ kọ́ mọ́ méjì o. táyé lolú o ṣe Kalis Davitri o gbogbo Cairo o. Kalis Davitri o gbogbo Cairo o. Moja. Kalis Davitri o gbogbo Cairo o. gbogbo Cairo lọ́wọ́ ẹ̀ ló wà o èèyàn Escobar o. sáyẹ̀sẹ̀ ọmọ máa ń jọ wàásù o. máa tọ́jú Sheriff ní ẹ bá jà yín títí ẹ tọ́jú Sheriff ìyẹn ní gbogbo Cairo Sheriff o. ẹ bá tọ́jú Sheriff ìyẹn gbogbo Cairo ṣọmọ. kò máa ma sọ́ba mi ìwọ lọ́hùn. ìtàn kò máa ma sọ́ba mi ìwọ lọ́hùn. Ọlọ́run ló ń dá mi gan ló ṣe Ọlọ́run ló ń jẹ́ kó ṣe òtí ló ṣe gan Ọlọ́run tó ń jẹ́ kó ṣe òtí ló kárẹ̀ o òun la látìlẹ́yìn ẹgbẹ́ wa o kì í sọ́jọ́ jésù ní máa nílà o. àbùkì àmàjò kì í ló ṣe àbùkì àbíkú kì í ló ṣe gan ìtọ́ ló ń jọjọ ìsúlẹ̀ mọ́nà máa dìbà o. Ọlọ́run ló ń jẹ́ kó ṣe ti yóò ká. Aládé abúlé àforí ẹ̀ o. Bùkọ́lá ò ìtàn pòdùsà ni ó fi pòdùsà ní búkì o. Àlàó aláìní àforí o. Ọlọ́run la látìlẹ́yìn ẹgbẹ́ wa. ó ní ká máa lọ sílé kò ní í ṣéwù. ó ní ká máa lọ sílé kò ní í ṣéwù. Búkì ìtàn bèbí lójó sílẹ̀ máa nígbà o. Àlàó aláìlú àwọn ọmọ o. Ìkókó tó máa ń lẹ́tọ̀ọ́ o. Ìkókó tó. Àlàó ọjọ́ òun máa lè jẹ́
kọ́lá ọjọ́ ìrìnàrè. Bukky Bukky ami Bukky yóò sọ́mọ́ dúdá overdose oya Bukky sexy baby go back go back Bukky overdose oya kakuru dodo dada sexy baby ọmọ ẹlẹ yóò bá jẹ ọmọ ẹlẹ yóò bá oya kakuru koyo dada koyo kakuru koyo dada overdose sexy baby wájọ Bukky ọmọ ẹlẹ yóò bá jẹ oya Bukky wo tó mo kú mo dáràn overdose Bukky ami Bukky wo tó mo kú mo dáràn Bukky ami Bukky ó máa kárẹ̀ Bukky ó ṣe ọ́ Bukky o. ó kárẹ̀ mọ́ sí ilẹ̀ mọ́ sí ó ṣe sọ olówó èkó ọmọ olówó èkó ó máa kárẹ̀ sọ ní ẹ̀jẹ̀ sí èmọ́nà àti ẹja tí wọ́n bá bá lọ lóko. bàjẹ́ wọ́n sì ní wọ́n ṣe kó bàjẹ́ o wọ́n ṣe kó bàjẹ́ mọ́sí kẹ́ni máa ma ní wọ́n ṣe kó bàjẹ́ kó máa lè bàjẹ́ fún ẹ̀ láàyè. wọ́n sì ní sọ fún wọn pé àgbo tó fẹ́ rí láwọ̀ ó lọ́wọ́ má bàa rí kò sá àgùntàn tí ó bá àgùn fún ó fojú ní òwàgbọ́ imú ẹ̀ àrùn ẹ̀jẹ̀ àwọn aláyọ̀dún sọ ẹ̀mú kọ́rọ̀kọ́rọ̀ ẹ̀tí ẹ̀kú tètè sọ́mọ́lọ́ ẹ̀mẹ́gbẹ́ yìí kẹ́ jòkó jẹ́ mọ́súdì ẹ̀mẹ́gbẹ́ yìí kẹ́ jòkó jẹ́ mọ́ṣ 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 ní ayẹyẹ rẹ̀ sí ẹlẹ́yà mo lè fi tòlú wá sí ọlọ́run ló gbé ẹni bẹ́ẹ̀ ló jẹ́ kó máa dúpẹ́ yóò fẹ́ sọ̀rọ̀ jù yóò fẹ́ pariwo mo jẹ́ sẹ́gẹ̀ mélòó mélòó mi ní àìká sọ̀tò. olówó èkó òbúlọ̀ máa jẹ́ lọ. mọ́ṣ ayẹyẹ rẹ̀ sí ẹlẹ́yà mo lè fi tòlú wá sí ọlọ́run ló gbé ẹni bẹ́ẹ̀ ló jẹ́ kó máa dúpẹ́ yóò fẹ́ sọ̀rọ̀ jù yóò máa fi pariwo mo jẹ́ sẹ́gẹ̀ mélòó mélòó mi. Àdùkẹ́ mi kí mi. lèlè àṣẹjà tún lèlè èèyàn sábà tún ní gbogbo ṣẹ́fọ̀ tún ní sábà tún ní owó ìbúrò mọ́ fi lásán mọ́ fi èèyàn ṣé òun mọ́ fi wọ́n ti yọ àwọn orí olówó lórí èrò tó jà èkó sọ́dọ̀ tó ń bọ̀ ọdún fẹ́ kọ́lọ́run ọba ṣe fẹ́ mi. tí wọ́n sì bèrè ló ṣàjèjì ṣe kọ̀lé wá sí i. sóbò èèyàn sóbò jẹ̀kú bàbá kọ̀lé wá sí i. shingles. oníkìní mo tún fẹ́ kọ́lọ́run ọba ṣe fẹ́ mi. àlùbáríkà púpọ̀ ló ṣe mí o. mo kọrin lókìkí. mo bá yé rẹ̀ ló mọ̀ mí o. lọ́ba tí mo hù mí. wọ́n sì mọ̀ wípé wọn lọ ní.
èmi ò rọ̀ ó bá yọ. yóò rọ̀ ó bá yọ. àkókò ìdúpẹ́.